for your love. I'm so grateful for your grace. I'm so grateful for all you've done. Jesus, you are enough. Jesus, you are enough. I'm so grateful for your love. I'm so grateful for your grace. I'm so grateful for all you've done. Jesus, you are enough. Jesus, you are enough. You are enough. You are enough. You are enough for me. You are enough. You are enough. You are enough for me. Come on, lift your voice. Say, I'm so grateful. I'm so grateful for all your love. Oh, I'm so grateful. I'm so grateful for your love. Oh, thank you. I'm so grateful for all you've done. Jesus, Jesus, you are enough. You're my satisfaction. Jesus, Jesus, enough. Come on, one more time. Say, I'm so grateful. So grateful. Jesus is so thank you, Jesus. You are enough. You are. You are enough for me. You are enough. My satisfaction is in you. You are enough for me. You are enough. You are enough. You are enough for me. You are enough. You are enough for me. Thank you, Jesus. Thank you, Lord. Thank you, Jesus. Father, I'm so grateful. You are enough for me. You are all in all. You are my satisfaction. Thank you, Jesus. Thank you, Jesus. I don't know. Thank you, Jesus. Enough.
Jesus. Father, we give you glory today. We honor you. Baba tó dá ni baba tá ni baba wa tí ń bẹ ní ọ̀run. We thank you today. A gbẹ́kẹ̀lé ọ. Ìwọ ló ń gbà àwọn tó bá gbẹ́kẹ̀lé ọ là. Kí ló fi gbà wọ́n? Ó rán ọ̀rọ̀ ẹ̀. Ó sì mú wọn lára dá. Ó sì gbà wọ́n lọ́wọ́ ìparun wọn. A dúpẹ́ fún agbára ìgbàlà nínú ọ̀rọ̀. Ògo ńlá ló yẹ ọ́. Ní alẹ́ yìí Ọlọ́run gba gbogbo ògo. Má jà sì sọ. Ẹ tún wa rọ̀. Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kàn wá lára. Ní gbogbo àgbáyé tí àwọn ènìyàn ti ń wò mí. Bàbá nínú ọ̀rọ̀ jẹ́ kí wọ́n rí ọ. Ká má wà bákan náà mọ́. Ẹ ṣe wá lóore. Ẹ mú wa tẹ̀síwájú. Ìmọ́lẹ̀ nínú ọ̀rọ̀ yìí jẹ́ kó kàn wá lára. Bàbá gbé ọ̀rọ̀ náà ga. A ó sì máa yìn ọ́. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Hallelujah. Praise the Lord. Hallelujah. Thank you, Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo orí ọ̀fẹ́ rẹ̀ tó fún àwọn àyànfẹ́ rẹ̀ ní gbogbo àgbáyé. Mo kí yín lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti ní àgbà. Ẹ kú déédéé ìwòyí. Mo dẹ̀ tún kí yín lẹ́ẹ̀kan sí a kú ìmúra bíbọ̀ Jésù lẹ́ẹ̀kejì. Orúkọ mi lẹ́ẹ̀kan sí Timothy Ọbáfẹ́mi. Mo jẹ́ ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ yín nínú ìhìnrere Jésù Kristi olùgbàlà. Bíbélì pé ẹsẹ̀ àwọn tó mú ìrere àlàáfíà wá ti dára tó lórí òkè wọn ni. Thank you, Jesus. Gẹ́gẹ́ bí òjò sí ilẹ̀ gbígbẹ, àkọ́ wípé bẹ́ẹ̀ ni ìhìnrere láti òkèèrè wá. Bí ọ̀rọ̀ Ọlọ́run ti ń kàn yín lára lénìí, ayé yín, ayé mi kò ní wà bákan náà mọ́. Praise the Lord. Ní alẹ́ yìí, gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáyé pàápàá láti ilẹ̀ òkèèrè. Ètí ẹni orí ọ̀fẹ́ láti kàn sí wa. Àti gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run lọ́kùnrin àti lóbìnrin tá wà ní orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè mi. Lórúkọ Jésù ìbùkún Ọlọ́run yóò lé yín bá. Àpò yín ò ní gbẹ. Torí mo mọ̀ pé owó lẹ̀ ná láti kàn mí lára báyìí, dandan ni kẹ́ ẹ lo data lórí ẹ̀rọ ayélujára. Ọlọ́run kan wà tí mo pè ní Ọlọ́run ànító àti àníṣẹ́kù. Kò ìdáwọ́ dúró lórí gbogbo àwọn ọmọ májẹ̀mú eléyìí tí ìwọ àti èmi jẹ́ ọ̀kan nínú ẹ̀. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, mo sọ tẹ́lẹ̀ májẹ̀mú ànító àti àníṣẹ́kù ní orúkọ Jésù lórí ayé yín, lórí ìdáwọ́lé yín, lórí okòwò yín àti lórí ètò ìṣúná yín. Síwájú àti síwájú májẹ̀mú yẹn yóò máa ṣiṣẹ́. Ẹ máa ṣàmì ọ̀rẹ́ igi àjàrà yín yóò máa rú ewé, gbòǹgbò yín yóò sì kan omi. In the mighty name of Jesus. Praise the Lord. Ní alẹ́ yìí, mo fẹ́ ká mú gbogbo ìdíwọ́ tì sí apá kan. Mo ní ayọ̀ láti sọ àkórí yìí fún yín lónìí tí mo fẹ́ kí èmi àti kíyèsí. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó yẹ ká mójútó ni láàrin àwa àyànfẹ́. Pàápàá bí a ti ń retí bíbọ̀ Jésù olùgbàlà ní ẹlẹ́ẹ̀kejì. Mo pe àkórí tí a fẹ́ jíròrò lé lórí ní alẹ́ yìí. Mo pe àkórí ẹ̀ ní gbígbàdúrà pẹ̀lú ọ̀rọ̀. Praying with the word. Gbígbàdúrà pẹ̀lú ọ̀rọ̀. Tí bá dẹ̀ sọ pé ọ̀rọ̀ ó ti yé yín, mo ń sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Gbígbàdúrà pẹ̀lú ọ̀rọ̀. Kí ló fún mi ní ìgboyà láti sọ àkórí yìí jáde? Mo ti wà nínú iṣẹ́ orí ọ̀fẹ́ yìí ó ṣe díẹ̀ náà. Lára àwọn ìrírí èyí tí mo ṣèwádìí ẹ̀ tí mo dẹ̀ rí, èyí tó wọ́pọ̀ láàrin àwa ọmọ Ọlọ́run, bóyá nípa ara wa tàbí nínú àkójọpọ̀ èyí tí mo pè ní nínú ìjọ, ìrírí yìí ó wọ́pọ̀ láàrin wa tí mo dẹ̀ ń wò pé ó fẹ́ àmójútó nípa ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run.
ẹnikẹ́ni tí ó bá jẹ́ onígbàgbọ́ tó bá jẹ́ ọmọ Ọlọ́run ohun ojúlówó tí o gbúdọ̀ má sọ má ní tàbí tí o gbúdọ̀ sọnù ó ní ìfihàn ìmọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run eléyìí tí àwọn olóyìnbó ń pè ní revelation knowledge. Ìfihàn ìmọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run ohun pàtàkì ló jẹ́ ní ọwọ́ onígbàgbọ́. Kò sí ọ̀nà tí Ọlọ́run lè gbà láti ṣiṣẹ́ tó ga nínú ayé ènìyàn àfi tá a bá fi ọ̀rọ̀ Ọlọ́run hàn ẹni yẹn. Nígbà tí ìfihàn nínú ọ̀rọ̀ Ọlọ́run tó bá ti jáde sí ènìyàn ó parí. Ẹni yẹn ó ti wà ní ipò àṣẹ lórí ohun gbogbo tí Ọlọ́run dá nínú ara àti nínú ẹ̀mí. So ohun pàtàkì ní ìfihàn ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ lọ́wọ́ onígbàgbọ́. Lọ́jọ́ tó o bá ti bẹ̀rẹ̀ sí ní tó dẹ̀ mú dàgbà lójoojúmọ́ ó ti di commander lórí àwọn commanders. Gbogbo ohun tí Ọlọ́run dá pátá ló máa wà lábẹ́ àṣẹ commander. Wá di olórí, wá di apàṣẹ, wá di Ọlọ́run kejì nínú ayé. Bọ́lọ́run ti jẹ́ Ọlọ́run lọ́run lọ́hùn, ìwọ náà jẹ́ Ọlọ́run nínú ayé bí. Mo ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ni wọ́n kún church, wọ́n kún ìyọ́nù lénìí, ṣùgbọ́n ìfihàn ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ṣọ̀wọ́n nínú ayé wọn. Èyí ló ṣokùnfà bí ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kó máa gbàdúrà pẹ̀lú agbára àti àṣẹ ṣe ni wọ́n ń gbàdúrà bí ọmọ ọ̀dọ̀. Wọ́n ń gbàdúrà bí màjẹ̀sín nínú ìhìnrere. Wọ́n ń gbàdúrà bí ọmọ ọwọ́ nínú ìrìnàjò ìgbàgbọ́ wọn. Eléyìí tó ṣokùnfà kí ọ̀pọ̀lọpọ̀ má lè dà bí Ọlọ́run nínú ayé. Ọ̀pọ̀ ọmọ Ọlọ́run ló gbàdúrà bí ẹrú. Wọn ò gbàdúrà ní ìpele àti ipò ọmọ eléyìí tí Kristi fi wá sí nípa agbára ìràpadà ẹ̀jẹ̀. Eléyìí ti mú kí ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá, ìṣeníṣùgbà, ìṣelọ́ṣẹ́ àti kùdìẹ̀kudiẹ kó bá ìrìn àjò ìgbàgbọ́ wọn. Èyí tí ó sì mú inú Ọlọ́run dùn láti na gbogbo ọwọ́ ẹ̀ nípasẹ̀ wọn kan ayé lára. Mo fẹ́ kẹ́ gbàgbọ́ nínú tí mo sọ ilé mi. Eléyìí ti kú ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá bá ìdàgbàsókè ìjọ, ìdàgbàsókè ara ẹni nínú ìgbàgbọ́ àti bí Ọlọ́run ṣe fẹ́ nawọ́ ní ànàkánlẹ̀ láti pàṣẹ wa kan àgbáyé lára. Bí o bá farabalẹ̀ ka Bíbélì ẹ rí ipò ńlá tí Ọlọ́run fi àwa onígbàgbọ́ sí, ṣùgbọ́n tó jẹ́ pé a ò gbàdúà láti ìkórìtà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa ń gbàdúà bí ẹrú, ọ̀pọ̀ wa ń gbàdúà bí màjẹ̀sín, ọ̀pọ̀ wa ń gbàdúà bí ọmọ ọwọ́ nínú ìgbàgbọ́. Eléyìí òun ló ṣokùnfà bí ọ̀pọ̀lọpọ̀ wa ò ṣe tí ì dàgbàsókè nínú ìgbésí ayé àdúrà wa. Ẹnikẹ́ni ló lè gbàdúrà, ẹnikẹ́ni ló lè gbàdúrà. Ohun tí mò ń sọ lálẹ́ yẹn ọmọ Ọlọ́run kí n má tàn yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni orí pẹpẹ tí wọ́n ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n jẹ́ victim ohun tí mò ń sọ lénìí. Ìgbésí ayé àdúrà wọn ò dàgbà, so wọn ò lè gbàdúrà ní ìpele ọmọ, wọ́n ń gbàdúrà ní ìpele ẹrú. Ọ̀pọ̀ ló ń gbàdúrà bí ẹni tí ò dàgbàsókè nínú ìgbésí ayé àdúrà wọn. Eléyìí hàn gbangba nínú operations wọn, nínú effect wọn àti influence tí wọ́n ní lórí ohun gbogbo tí Ọlọ́run dá nípa tara àti tẹ̀mí. Praise the Lord, hallelujah. Ohun tí mo fẹ́ kájọ jíròrò lórí lẹ́nìí nìyí. Bọ̀ kí n tó tẹ̀síwájú, mo fẹ́ bi yín léèrè ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, ǹjẹ́ ìgbésí ayé àdúrà yẹn ń dàgbà? Ìjọ ń dàgbà? Pátán tẹ́ fi ń gbàdúrà nígbà kan, ṣé ẹ ti kúrò ń bẹ̀ tẹ́ ti lọ sí another level? Ọ̀nà tẹ́ gbà ń gbàdúrà nígbà kan rí, bí o ti ṣe máa ń gbàdúrà nígbà kan rí gẹ́gẹ́ bí onígbàgbọ́, ìjọ ń dàgbà sókè nínú ìgbésí ayé àdúrà ẹ̀. Ìgbésí ayé àdúrà ẹ̀ ṣé the same pattern ló sì wà, the same language, the same talk, the same utterance, the same level ló sì wà nínú ìgbésí ayé àdúrà ẹ̀. Ìjọ tí ẹ ń dàgbà sókè, ìjọ tí ní èdè míì, àṣẹ míì nínú ìgbésí ayé àdúrà ẹ̀ tó ń bá pray. Ìjọ tí ẹ lóye ipò tá a fi ẹ́ sí
lẹ́yìn tá a fi ẹ̀jẹ̀ Jésù rà ẹ́ padà ǹjẹ́ olóye ipò tó wà láti máa gbàdúrà ǹjẹ́ olóye ipò yẹn èyí tá a fi ẹ́ sí nípasẹ̀ Jésù Kristi olùgbàlà ǹjẹ́ ìdàgbàsókè tí ẹ lè bá ìgbésí ayé àdúrà wa àwọn nǹkan wọ̀nyí la fẹ́ yànnà náà láàrin ìṣẹ́jú péréṣe tá a jọ ní bọ̀ká tó tẹ̀síwájú bíra rẹ léèrè bí mo ti ń bi ẹ́ léèrè nípasẹ̀ ẹ̀mí mímọ́ ǹjẹ́ ìgbésí ayé àdúrà ẹ ìjọ ń dàgbàsókè níbo ló wà báyìí náà èdè tó máa ń pè nínú àdúrà ẹ ṣó sì jọra ṣó ti gbé tàtijọ́ lẹ̀ ṣó ti gbá ògidì mú bíbélì ní ẹja fi ìpìlẹ̀ ṣe àwọn kan yẹn lẹ̀ ó ní ẹja lọ sí pípé ṣó mọ̀ láti lọ sí pípé is a progression èyàn máa dàgbà nínú ẹ̀ ní láti lọ sí pípé yẹn progress ní ìrìn àjò ní ìdí ní ìgbésí ayé àdúrà ẹ kò gbọdọ̀ dúró ní ipò tàtijọ́ mo ti ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí àwọn tá a bá nínú ìgbàgbọ́ tó jẹ́ pé the same pattern of praying the same tongue of praying the same language of praying òun náà sì wà ibù lágbàlagbà ọ̀pọ̀ wọn ti joyè ọ̀pọ̀ wọn ti wà nípò nínú ìjọ bọ̀jẹ́ kan gbàdúrà wá rí ẹlòmíì bíi mọ̀jẹ̀sín ẹni tó ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ bẹ́ẹ̀ ló ṣe ń gbàdúrà ìjọ yẹ ká change àwọn nǹkan wọ̀nyí ẹ já wo àwọn ìfihàn ọ̀rọ̀ Ọlọ́run ká bá lè dàgbàsókè mo sọ fún yín ẹ̀yin ọmọ Ọlọ́run nínú májẹ̀mú tuntun yìí Ọlọ́run fi ọwọ́ sí ìdàgbàsókè ohun gbogbo pàápàá nínú ayé àwọn ọmọ Ọlọ́run Ọlọ́run fọwọ́ sí ìdàgbàsókè Ọlọ́run ò expect ẹ kó o dúró lójú kan Ọlọ́run desire pé kó o máa grow nínú ohun gbogbo gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run lára ohun tá a gbọ́dọ̀ mú ìdàgbàsókè bá ní yàjóyàjó ó ní ìgbésí ayé àdúrà wa as a believer your prayer life ó gbọ́dọ̀ grow ó gbọ́dọ̀ máa progress ó gbọ́dọ̀ máa lọ from glory to glory from strength to strength on daily basis weekly basis monthly basis even on yearly basis in short ó gbọ́dọ̀ máa dàgbàsókè regularly a gbọ́dọ̀ jókòó sí ìgbésí ayé àdúrà ti gbà á ní a gbọ́dọ̀ mú ìdàgbàsókè bá so ọ̀pọ̀lọpọ̀ jàǹbá ló ti ṣe wá torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run wa kọ̀ láti mú ìdàgbàsókè bá ìgbésí ayé àdúrà wa fún àpẹẹrẹ ọ̀pọ̀lọpọ̀ wa láti dàtúnmí fún ọjọ́ pípẹ́ òun la ṣe ń gbàdúrà gẹ́gẹ́ bí ideas àwọn ènìyàn ọ̀pọ̀ wa láti ń gbàdúrà gẹ́gẹ́ bí opinions àwọn ènìyàn ọ̀pọ̀ wa láti ń gbàdúrà gẹ́gẹ́ bí àṣà àwọn ènìyàn gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe àwọn ènìyàn I'm telling you the truth ọ̀pọ̀ wa láti ń gbàdúrà gẹ́gẹ́ bí ọgbọ́n ènìyàn ọ̀pọ̀ wa láti ń gbàdúrà gẹ́gẹ́ bí ìlànà ènìyàn ọ̀pọ̀ wa láti ń gbàdúrà gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe àṣà ènìyàn ọ̀pọ̀ wa láti ń gbàdúrà gẹ́gẹ́ bí èròǹgbà ọkàn ènìyàn the reasonings of men wisdom of men ideas of men tradition of men ọ̀pọ̀ wa láti wà ní patterns of men in our prayer lives àti ìgbàdúrà ká dàgbàsókè beyond all those things ọ̀pọ̀ wa láti gbàgbọ́ ọjọ́ ti pẹ́ ọ̀pọ̀ wa láti mọ Jésù ọjọ́ ti pẹ́ ọ̀pọ̀ wa láti joyè nínú ìjọ ọjọ́ ti pẹ́ ọ̀pọ̀ wa láti jẹ́ church worker lọ́jọ́ tó ti pẹ́ ọ̀pọ̀ wa láti gbọ́ ìpè lọ́jọ́ tó ti pẹ́ ọ̀pọ̀ wa láti wà lórí altar tá à ń preach lọ́jọ́ tó ti pẹ́ ṣùgbọ́n ìgbésí ayé àdúrà wa is according to the patterns of men ideas of men wisdom of men traditions of men culture of men reasonings of men even philosophy of men ọ̀pọ̀ wa láti gbé ìgbésí ayé àdúrà wa lórí theories of men and that is why we are not growing and that is why tí ọ̀pọ̀lọpọ̀ wa a ò lè operate ní realm tí Ọlọ́run ti fẹ́ a operate as a believer as a Christian even though a ti wà ní church for many years can you see that àìdẹ̀dàgbàsókè nínú ìgbésí ayé àdúrà wa ó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ wa lose ground woefully to the devil ó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ wa lose ground to the challenges of men challenges of life problems here and there attack here and there temptations of sin temptations of men here and there ó ti mú ká lose ground so many evil powers unclean spirits demons àti lose ground to them why ìgbésí ayé àdúrà wa we refuse to grow them
one bishop ní Nàìjíríà tí mo respect ó make statement he say if you refuse to grow you will groan. ọ̀pọ̀lọpọ̀ ló ń groan nínú ìgbésí ayé àdúrà wọn grow the same level lọ wà. ohun tí mo ń sọ lélẹ́yìí nínú ìwé Psalm 65 ẹja sáré yẹ ọ̀rọ̀ lọ́rùn Psalm 65 ìbéèrè lélẹ́yìí ǹjẹ́ Ọlọ́run tí ẹ̀ ń dáhùn àdúrà ṣé ó máa ń gbọ́ àdúrà ẹja confam ẹ̀ nínú Bíbélì ká tó tẹ̀síwájú Psalm 65 verse 2 ìwọ tí ń gbọ́ àdúrà sí ọ̀dọ̀ rẹ ní gbogbo ènìyàn ń bọ̀ so Ọlọ́run wá yìí Bíbélì confam ẹ̀ pé ó máa ń gbọ́ àdúrà Ọlọ́run máa ń gbọ́ àdúrà ẹja tó confam ẹ̀ nínú ìwé Òwe chapter 15 verse 26 ìwé Òwe 15:26 èrò inú ènìyàn búburú ìríra ni lójú Olúwa ṣùgbọ́n ẹjọ́ sẹ́yìn kíyèsí mi o Proverbs chapter 15 ẹ̀rí now àwọn nǹkan tí mo fẹ́ ṣàkójọpọ̀ ẹ̀yìn mo fẹ́ kó yé yín dáradára verse 26 èrò inú ènìyàn búburú ìríra ni lójú Olúwa ṣùgbọ́n mímọ́ ni ọ̀rọ̀ dídùn níwájú ẹ̀ now tó bá tún tẹ̀síwájú believe me now listen to this máa gbọ́ eléyìí dáradára which is very very important to you ìrò inú ènìyàn ìríra ni lójú Olúwa kí náà pè ní ìrò inú ẹ̀ his thought pattern motivations ẹ̀ ideas ẹ̀ theory ẹ̀ pattern ẹ̀ culture ẹ̀ Bíbélì pé ìríra ni lójú Olúwa now mo fẹ́ kẹ́ kíyèsí àwọn kankan Job chapter 22 verse 27 Job 22:27 thank you Jesus Job 22:27 bí ìwọ bá gbàdúrà rẹ sọ́dọ̀ rẹ̀ yóò sì gbọ́ tiẹ̀ so Ọlọ́run kan wà tó ń gbọ́ àdúrà ẹ má bá mi ká lọ o Ọlọ́run kan wà tó ń dáhùn àdúrà Ọlọ́run kan wà tó ń dáhùn àdúrà Ọlọ́run wo Ọlọ́run èmi àti ẹ Ọlọ́run Abrahamu Ọlọ́run Isaki Ọlọ́run Jacob bí tí mo ti bẹ̀rẹ̀ yìí mo fẹ́ ká bẹ̀rẹ̀ ńbẹ̀ so that ohun tí mo fẹ́ get across yín a ó lè jọ wà lójú òpó kan mọ̀ ká bá lè rí ìbùkún tó wà ńbẹ̀ Ọlọ́run wa yìí ó jẹ́ Ọlọ́run tó ń gbọ́ àdúrà so ẹnikẹ́ni lè gbàdúrà ẹnikẹ́ni lè gba àdúrà kò sẹ́ni tí ò lè gbàdúrà tó bá ti di born again a ti pè ẹ́ sí ìgbésí ayé àdúrà eléyìí tó mú ìyàtọ̀ bá ayé àti sí àgbáyé a ti pè ẹ́ sí ìgbésí ayé àdúrà lọ́jọ́ tó ti di born again ìgbésí ayé àdúrà wo ìgbésí ayé àdúrà tó ní àrà ọ̀tọ̀ yàtọ̀ sí ti àṣà àti ìṣẹ̀ṣe yàtọ̀ sí ti ọgbọ́n ènìyàn yàtọ̀ sí ti àìdíà ènìyàn yàtọ̀ sí ti tíọ́rì ènìyàn yàtọ̀ sí ìlànà ẹ̀sìn ènìyàn a ti pè é sínú ìgbésí ayé àdúrà eléyìí tó jẹ́ àrà ọ̀tọ̀ eléyìí tó ń dàgbà eléyìí tó ń di ńlá eléyìí tó kún fún àṣẹ ògo àti agbára irú ìgbésí ayé àdúrà bẹ́yẹn ó lápè èmi àti ẹ sí lẹ́yìn tá a fàyè wa fún Jésù olùgbàlà now ó kankan mo fẹ́ kẹ́ kíyèsí lẹ́yìn tá a ti rí Ọlọ́run tó ń gbọ́ àdúrà ẹja tún fò títọ́ kan mọ́lẹ̀ Psalm 80 ẹja wo ti Bible wí Psalm 80 thank you Jesus despite pé Ọlọ́run máa ń gbọ́ àdúrà ìgbà tí mo wá ka Bíbélì mi dé Psalm 80 ẹgbọ́n tí mo rí mẹ́ Psalm 80 verse 4 Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ìwọ ó ti bínú pẹ́ tó sí àdúrà àwọn èèyàn excuse me when you are reading your Bible tó bá dé column yẹn kí ló think wọ́n establish ẹ̀ bíi pé Ọlọ́run ń gbọ́ àdúrà bọ̀ níbí Bíbélì tún sọ fún wa pé despite pé Ọlọ́run máa ń gbọ́ àdúrà Ọlọ́run tún máa ń bínú sí àwọn àdúrà kan so Ọlọ́run tún lè bínú sí àdúrà Ọlọ́run tún lè despise àdúrà Ọlọ́run tún lè reject àdúrà Ọlọ́run tún lè abandon àdúrà olóńgbò àdúrà ó ta ti sọ ń sìn bọ̀ Bíbélì tún fìdí ẹ̀ múlẹ̀ pé Ọlọ́run tún lè mú àdúrà kó skul sí ẹ̀bá kó dẹ̀ jù ú sínú dustbin lélẹ́yìn mi ò ní dẹ̀ gẹ́gẹ́gẹ́ra Ọlọ́run tún lè pa àdúrà tì ó ní ó ti ṣe bínú sí àdúrà àwọn ènìyàn rẹ̀ kò sọ pé àdúrà àwọn ẹlẹ́ṣẹ̀
so ènìyàn ọlọ́run lè gbàdúrà kọ́lọ́run bínú sàdúrà ẹ̀ excuse me, can you just imagine that? ọlọ́run tó ń gbọ́ àdúrà nìyẹn o ó tún lè mú kí ó wo àwọn ènìyàn rẹ̀ àwọn born again people kó máa gbàdúrà kọ́lọ́run dẹ̀ bínú sàdúrà wọn. ìbínú yẹn kì í ṣe pé ọlọ́run kọ̀ wọ́n, ohun tí onísàmù ń gbìyànjú láti sọ ni pé àwọn àdúrà kan wà tó jẹ́ pé tí ọmọ ọlọ́run bá ń gbà á ọlọ́run ò ní approve ẹ̀, ọlọ́run ò ní justify ẹ̀, ọ̀dọ́ ọlọ́run ló gbàdúrà yẹn sí, bọ̀ ọlọ́run ò ní approve ẹ̀, ọlọ́run máa reject ẹ̀, ọlọ́run ò ní approve ẹ̀, ọlọ́run ò ní justify ẹ̀, ó máa rí àdúrà yẹn bí ìgbà téèyàn ṣí àdúrà gbà. so àdúrà yẹn ọlọ́run gbọ́ bọ̀ ọlọ́run abandon ẹ̀, ọlọ́run gbọ́ bọ̀ ọlọ́run reject ẹ̀, ọlọ́run gbọ́ àdúrà yẹn bọ̀ ọlọ́run ò approve ẹ̀. mo gbàdúrà tó gbà o bọ̀ mi ìlú ló ń tẹ̀, mo gbàdúrà tó gbà o bọ̀ mi nídìí irú àdúrà tó gbà yẹn mi like ẹ̀, mo detest ẹ̀, mo reject ẹ̀, mo abandon ẹ̀, mi ò like ẹ̀. àdúrà yẹn ọlọ́run ló gbà sí, ọlọ́run wo ọlọ́run tó ń gbọ́ àdúrà. so ó lè dé èèyàn lè dé condition kan, èèyàn lè dé ìkórìtà kan bí onígbàgbọ́ kọ́lọ́run dẹ̀ kó disapprove àdúrà ẹ̀, kó reject àdúrà ẹ̀, kó abandon àdúrà ẹ̀, kó bínú sàdúrà yẹn. This is God. Now listen to this. The book of James chapter 4. Ìwé Jákọ́bù orí kẹrin. Jákọ́bù orí ẹlẹ́ẹ̀kẹrin. Ẹja wo ẹsẹ̀ kẹta. James chapter 4 and verse 3. Ẹ̀yin béèrè. Ìtumọ̀ ni pé ẹ̀yin gbàdúrà. Ṣọ̀gbọ́n tí o bá ń gbàdúrà ò ń béèrè ni. That's why Jésù pé ẹ béèrè. A ó sì fi fún yín. Gbọ́n ti James 4:3. Ẹ̀yin béèrè. Ẹ kò sì rí gbà. Nídìí àdúrà o. Ẹ̀yin béèrè ẹ kò sì rí gbà. Kí ni problem wọn? Nítorí tí ẹ̀yin ṣì béèrè, wọ́n ṣì béèrè. Kí ló fà tí wọ́n ṣì àdúrà béèrè? Àdúrà ni wọ́n ń gbà, ta náà ń gbà sí? Ọlọ́run tó ń gbọ́ àdúrà ni wọ́n ń gba àdúrà yẹn sí, bọ̀ ohun tí wọ́n ń béèrè wọn ò rí gbà. Bíbélì ni wọ́n ṣì àdúrà yẹn béèrè, wọ́n ṣì gbà. Ǹjẹ́ ẹ̀sà ìkórìtà àwọn èèyàn lè dé bí onígbàgbọ́ kó ṣàdúrà gbà? Irú àdúrà wọn lèèyàn lè gbà tí Ọlọ́run máa regard àdúrà yẹn pé my son my daughter ń bá fún ẹ bọ̀tàdúrà tó gbà ó ṣí àdúrà yẹn gbà. Lọ́jọ́ tí mo study Bíbélì ẹ̀mí wọ́n jẹ́ kó yé mi pé àṣé àdúrà gan ní mímọ̀ gbà. Àdúrà ní strategy, àdúrà ní ìlànà, àdúrà ní ìgbékalẹ̀, àdúrà oníbẹ̀yàn ṣe mọ̀ ọ́ gbà right. Kéèyàn má gbàdúrà lọ́nà tó tọ́ kó dẹ̀ rí ìbéèrè. Do you know junction ní ẹgbẹgbẹ̀rún ọmọ Ọlọ́run wà ní church lẹ́nu. Wọ́n ń gbàdúrà kékeré, èmi àwọn máa làágùn, èmi àtúfà àwọn ẹ̀kún. Ọlọ́run yóò máa sọ pé ó gbà dáadáa. This is not the pattern, this is not the way, this is not the right channel láti gbàdúrà sí èmi Ọlọ́run tó ń gbọ́ àdúrà. So many people ní orí ìbéèrè wọn gbà torí wọ́n ṣì béèrè. Wọn ò gbàdúrà yẹn dáadáa, wọn ò lo pattern tó yẹ kán fi gbàdúrà yẹn. Ọ̀nà tó yẹ kán gbàdúrà yẹn gbà wọn ò gbé gbà bẹ́ẹ̀. Abájọ tí bẹ́ẹ̀ ni wípé àwa kò mọ̀ bí a ti gbàdúrà. Ó ní ṣùgbọ́n ẹ̀mí mímọ́ fi ìrora tí ẹnu sọ bẹ̀bẹ̀ fún wa. Kò sẹ́ni tó mọ̀ bó ṣe ń gbàdúrà láyé. Only the power, the leading, the wisdom of the Holy Spirit ló lè guide ọmọ Ọlọ́run láti pray in the right channel to receive the answers. Praise the Lord. Now ẹ jẹ́ ìsúsúwájú nínú ìwé òwe 28. Let's go back there. The book of Proverbs chapter 28. Now let's see something there. The book of Proverbs chapter 28 ẹ jẹ́ wo verse 9. Kí ló fà á tí wọ́n ṣì béèrè? Ẹ wá wo tí Ọlọ́run máa fi dá wọn lóhùn ìdí tí wọ́n ṣì àdúrà béèrè tí wọn ò fi rí gbà. Proverbs 28 verse 9. Ẹni tó mú etí rẹ̀ kúrò láti gbọ́ òfin, àní àdúrà rẹ̀ pàápàá yóò di ìríra. Now Ọlọ́run mímọ́ ló ń gbàdúrà sí, Ọlọ́run tó ń gbọ́ àdúrà ló ń gbàdúrà sí. Ẹ máa wo tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ o. Bíbélì pé wọ́n béèrè, wọ́n wá ṣì béèrè, wọn ò dẹ̀ rí gbà at the end of the day. Why tí wọn ò rí gbà at the end of the day? Bible ní pé wọ́n ṣì béèrè. Ó dáa, kí ló fà á tí wọ́n fi ṣì àdúrà béèrè, tí wọ́n fi ṣì àdúrà gbà? Ìwé òwe wá sọ fún mi pé ẹni tó mú etí ẹ̀ kúrò ní gbígbọ́ òfin, kí ló ń pè ní òfin? Mò ń bọ̀ o. Ẹni tó mú etí rẹ̀ kúrò láti gbọ́ òfin, Bible ní even àdúrà rẹ̀ ìbá àfàwẹ̀ kún, ìbá àfi bíríbírí kún, ìbá àlọ́gbà ní ṣọ́ọ̀rù tàbí orí òkè,
ní pàápàá àdúrà rẹ̀ yóò di ìríra níwájú tani níwájú Ọlọ́run tó ń dáhùn àdúrà. So many people ló ń gbàdúrà to God. Àdúrà wọn is a stinking prayer. Àdúrà tó ń rùn, àdúrà tí Ọlọ́run tó ń bọ̀ tọ́lọ́run pàṣẹ fún Michael àti Gabriel ẹ ti wílò òun kan ń bọ̀ láti ní ìfẹ́ kó wọlé ẹ ti wílò. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àdúrà tí Ọlọ́run tilẹ̀kùn mọ́, Ọlọ́run regard ẹ̀ as nǹkan ẹ̀gbẹ́. Ìjọmọ problem máa yẹn, ìjọmọ problem woman yẹn, ó ń gbàdúrà ṣùgbọ́n òfin ó rejected, ó abandon ẹ̀, ó detested, kò ní interest sí òfin sí ọ̀rọ̀ Ọlọ́run ṣùgbọ́n ó ń pray. Ẹni tí ó mú etí ẹ̀ kúrò, ọmọ Ọlọ́run ni ó ti di born again, ó mú etí ẹ̀ kúrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó wá lọ ń gbàdúrà sí Ọlọ́run. Ọlọ́run yóò máa rí ẹni ẹbí ẹlẹ́ṣẹ̀, aláìgbàgbọ́ tó ń gbàdúrà, ẹlẹ́ṣẹ̀ tó ń gbàdúrà. Ìwé Jòhánù dẹ̀ sọ fún mi pé èmi ò tí ì rí kí Ọlọ́run dáhùn àdúrà ẹlẹ́ṣẹ̀. So ẹni tó mú etí ẹ̀ kúrò nínú gbígbọ́ òfin ṣùgbọ́n tó ń kígbe àdúrà, Olúwa ní òun máa fi àdúrà ẹ̀ ó dàbí òórùn toilet, ó dàbí òórùn sọ́kèwé, ó dàbí òórùn ẹrọ̀fọ̀, ó dàbí òórùn òkú ẹran. Bẹ́ẹ̀ ni ó ní yóò di ìríra. So sí Ọlọ́run abomination ní àdúrà. Ẹni tó kọ ọ̀rọ̀ Ọlọ́run ṣùgbọ́n tó ń gbàdúrà, ó lè ní kọ́là lọ́rùn, ó lè jẹ́ church member kò má ta, but tí ò bá ti regard ọ̀rọ̀ Ọlọ́run, ìjọba tó lù wá sọ mẹ́ẹ̀, Ọlọ́run kọ àdúrà yẹn torí àdúrà yẹn ò dúró lórí ọ̀rọ̀. Àdúrà yẹn ò dúró lórí ọ̀rọ̀, ó kàn ń kígbe àdúrà. Kíyèsí, tí àṣà tó bá ń gbàdúrà ẹ̀rí pé wọ́n kì í kò tọrọ kankan. Jẹ́ kí n fún yín lápẹẹrẹ, bóyá ó ti ṣẹlẹ̀ sí yín rí sà, bóyá ó ṣẹlẹ̀ sí yín rí mà. Nígbà míì tó bá wà ní bus stop, wàá rí pé ìsọ̀rí àwọn kan wà tí wọ́n ń tọrọ, tó máa súnmọ́ àyàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Arákùnrin wàá lọ rí wàá bọ̀ rí o, ojú òní tiẹ̀, wàá jẹ wọn mọ́, o ò ní jáàmù, wàá délé láyọ̀. Wàá wá rí àwọn àdúrà yẹn bó ṣe ń lọ léraléra. Mo máa ń discover pé àwọn yẹn máa ń ṣàmì. Ìjọba tó máa ń pa mí lẹ́rìn, ẹni tó ń gbàdúrà yẹn léraléra, sí Ọlọ́run, báwo làdúrà yẹn ṣe rí. Bọ̀ sí àwọn tó ń ṣàmì yẹn, wọ́n gbàgbọ́ pé sí tó jẹ́ pé ohun kan rere ló ń sọ nínú àdúrà yẹn, ìgbàgbọ́ wọn ni pé àdúrà yẹn máa gbà, wọ́n máa ṣe àmì, ṣùgbọ́n ẹni tó ń gbàdúrà tó ń tọrọ bára ẹ̀ tó ń gbàdúrà yìí, wọ́n wá rí pé gbogbo àdúrà tó gbà ní bus stop yẹn kò dúró lórí ọ̀rọ̀. So sí Ọlọ́run ó jẹ́ ìríra, bọ̀ àwọn tó wà nínú bọ́ọ̀sì bàbá àwọn tó wà ní bus stop tó ń tọrọ owó lọ́wọ́ wọn, wọ́n máa ṣe àmì. Kí ló tó ṣàmì? Àníṣe bá dùn ló gbà. Anybody lè gbàdúrà, kì í ṣe gbogbo anybody tó gbàdúrà làdúrà ẹ̀ gbà. Kì í ṣe gbogbo anybody tó ń gbàdúrà lọ́lọ́run gbàdúrà ẹ̀ wọlé ló wà prove ẹ̀. Àdúrà oníbàárà ní bus stop tó ń gbà fún ẹ tí wọn náà ń ṣàmì, béèrè lọ́wọ́ oníbàárà pé àdúrà tó ń gbà nísìnyí orí ọ̀rọ̀ wo ló dúró lé lórí. Bíbélì pé ẹnikẹ́ni tó ń gbàdúrà tó mú etí ẹ̀ kúrò nínú ọ̀rọ̀, ó ní àdúrà rẹ̀ yóò di ìríra. Èmi kì í ṣàdúrà sáwọn ọ̀rọ̀ yẹn torí ọ̀rọ̀ Ọlọ́run yé mi, torí pé ó gbàdúrà pé wàá lọlé wàá bọ̀ rẹ, ìyẹn ò mí pé òní lásìlẹ̀ tó bá kó tó délé, ìyẹn ò mí pé bí òní ṣẹlẹ̀. Àdúrà oníbàárà yẹn ẹ̀rọ ni, kò dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, kò dúró lórí ọ̀rọ̀ yẹn. Ipò yẹn ní ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ wà nínú ìjọ, wọ́n gbàdúrà bí oníbàárà, àdúrà wọn ò sí lórí ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa ní ṣẹ́rí ń tẹ́ gbà yóò dá, bọ̀ lọ́dọ̀ tèmi ìríra ni, torí ẹ mú etí yín kúrò ní gbígbọ́ òfin. Àdúrà yẹn ò ní gbòǹgbò lórí ọ̀rọ̀. Ìjọ oníbàárà àkókò tí Bíbélì ní bus stop tó máa ń gbàdúrà. Ẹ bọ̀ ẹ ń ṣàmì náà, kí ló tẹ́ ń ṣàmì sí? Ẹ ń ṣàmì náà. Àwọn kan wà tí wọ́n máa ń wọṣọ funfun káàkiri, wọ́n máa gba bára, wọ́n náà máa ń sin ẹ̀sìn kan, wọ́n máa lọ káàkiri, wọ́n á máa ṣàdúrà. Ó yà mí lẹ́nu bí Kírísítẹ́nì ṣe ń gbọ́rú àdúrà bẹ́ẹ̀ tó ní àmì. Mo wá wà wọ́n dà pé ẹni yìí ó mọ̀ pé ọmọ ọ̀dọ̀ rere ló jẹ́ lọ́dọ̀ òrìṣà kan, bọ̀ torí pé ó wà níbẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ àdúrà ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe àmì ẹ wọ ẹja rí new mindset. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí iye omi ìpè àdúrà yẹn ó máa ṣẹ, àmì tó ṣe yẹn ariwo lásán ni, torí ẹni tó ń sọ̀rọ̀ yẹn àdúrà rẹ̀ kò dúró lórí ọ̀rọ̀. Ẹni tí àdúrà ò dúró lórí ọ̀rọ̀, a jẹ́ pé àdúrà yẹn ò dúró lórí Ọlọ́run. Bíbélì pé Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Nígbà tí àdúrà bá dúró lórí ọ̀rọ̀, a jẹ́ pé Ọlọ́run ti yàgò fún àdúrà bẹ́ẹ̀. Tó bá ṣàmì ordinary noise, ìdí nìyí ọ̀pọ̀lọpọ̀ béèrè wọn ò gbà. Ẹyẹ wọn lọ́rọ̀ ẹ̀ wò bí
let me show this to you. Kí ni òfin? Joshua 1:8. Ìwé òfin yìí kò gbọ́dọ̀ kó lẹ́nu ẹ̀. Ìwọ yóò máa ṣàṣọ̀rọ̀ nínú ẹ̀ lọ́sàn-án àti lóru. Do you know why? Tọ́lọ̀ fi sọ fún Joshua bẹ́ẹ̀. Anytime tó bá ti ń pray Joshua, orí ìwé òfin yẹn làdúrà yóò máa dúró lórí. Òun làdúrà tí mo máa ń àláwò. Òun làdúrà tí mo máa ń gbà. Òun làdúrà tí mo máa ń tẹ́tí sí. Òun làdúrà tí mo máa ń rán ìdáhùn sí. Ẹ lọ wo gbogbo àwọn èèyàn tó gbàdúrà nínú Bíbélì. Ẹ wá lọ wo bí ọ̀rọ̀ àdúrà wọn ṣe jókòó lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí ni tí wọ́n rí ìdáhùn gbà. Ìpele wo ló wà by now? Ìwọ olùgbọ́ mi tó ṣe ń wò mí, ǹjẹ́ o ṣe ń gbàdúrà bí oníbàárà? Ǹjẹ́ o ṣe ń gbàdúrà bí ẹrú? Ǹjẹ́ ìgbésí ayé àdúrà ẹ ń dàgbàsókè? Ǹjẹ́ àdúrà ẹ, ìbèrè nínú àdúrà ẹ lọ́sàn àti lóru, orí kí ló dúró lé? Lára ìrírí tí mo rí nínú iṣẹ́ ìránṣẹ́ yìí lélẹ́yìí, ẹ̀yin ọmọ náà nípa nínú iṣẹ́ orí ọ̀fẹ́ yìí, mo máa notice pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń disregard, wọn kì í ní interest. Anytime tí pastor bá sọ pé ẹ ṣí Bíbélì yìí now, a fẹ́ lọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, you will now see some people in the church kìíní kan máa attack wọn strangely. Eléyìí tó máa ń fi hàn pé kìíní kan ò gbà kí wọ́n ní interest sí ọ̀rọ̀ Ọlọ́run. So láti bẹ̀, many members, innocent Christians, wọ́n sọ ìdáhùn àdúrà wọn ò rí gbà torí àdúrà wọn ò ní gbòǹgbò lórí ọ̀rọ̀. But tell them but now prayer session wà wá rí ẹlòmíì máa ju Bible ẹ̀ báyìí ibi tó ti lọ mú òpó náà kan síbi tó ti ń gbàdúrà ni. Ó fẹ́ pray like madman, ó fẹ́ pray bí alágbára, ó fẹ́ pray bí akọni toró ti gbọ́ tí pásọ̀ sọ pé ìjọba náà ti di ìfi agbára wọ̀, àwọn alágbára ló ń fipá gbà á, put out your machine gun, prayer session now. Wà wá rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní rí àgùn, wọ́n máa ra àgùn, wà wá rí ẹlòmíì tó fi gbàdúrà yẹn tán kò kó ti Bíbélì ẹ̀yọ kan. Èyí ló mú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run kí wọ́n sọ ìdáhùn àdúrà nù. O lè rí ẹnikẹ́ni láyé yìí tó ní ọ̀rọ̀ tí kì í ṣe aládùúrà. Anybody tó bá rí tó ń grow nínú ọ̀rọ̀ Ọlọ́run kíyèsí aládùúrà nù. Anybody tó bá rí tó ń gbàdúrà tó ń rí ìdáhùn àdúrà lọ kíyèsí. Ẹnìkan bá mi jiyàn, ó ní ṣé dandan kéèyàn kó ti Bíbélì bá ń gbàdúrà ni, ṣèbí Ọlọ́run ó máa ń dáhùn àdúrà, àánú Ọlọ́run máa ń dáhùn àdúrà járe. Ojú rẹ ní ìsọ pé Ọlọ́run kì í dáhùn àdúrà, ǹjọ́ mọ̀ pé Ọlọ́run lè fún ẹ ní ìdáhùn àdúrà torí pé ó fẹ́ gba ìwà burúkú kan lọ́wọ́ ẹ̀. Ìwé Róòmù orí 2 ẹsẹ̀ 4 ó ní oore Ọlọ́run ló ń sún ẹ lọ sí ìrònúpìwàdà torí pé Ọlọ́run dáhùn àdúrà ẹni sì máa tí iyọ̀ ó ju búrẹ́dì sí ẹni. Ọjọ́ kan tí ó sọ wá sọ fún ẹ pé kí ni ìyàwó bá ti bọ́ kúrò lọ́wọ́ ẹ ní ìdá ẹ lóhùn. Ìgbà ìwà wa bẹ̀rẹ̀ iṣẹ́ láti yọ àwọn ìwà kan kúrò nínú ayé ẹ̀. Ṣé rí Ọlọ́run wa yóò kún fún àánú, ó dẹ̀ tó jẹ́ Ọlọ́run tó ní discipline. Listen to me, what I'm trying to get across to you today, mo ń sọ pé ìgbésí ayé àdúrà ẹ ó gbúdọ̀ dàgbà, ó gbúdọ̀ dàgbà sókè. Pattern tó fi ń gbàdúrà nígbà kan change ẹ. O ti ń gbàdúrà bí ẹrú ńgbà kan, wọ́n gbàdúrà bí ọmọ. O ti ń gbàdúrà bí church member ńgbà kan, ó yá wá gbàdúrà bí aláṣẹ. O ti ń gbàdúrà bí pastor nígbà kan, ó yá wá gbàdúrà bí ọba. Bíbélì pé a ti ṣe wá ní ọba àti àlùfáà fún Ọlọ́run wa. Gbàmí bọ́sà, o ti ń gbàdúrà bí pastor, ó yá wá gbàdúrà bí ọba. Níbi tí ọ̀rọ̀ ọba bá wà, kí ló wà ńbẹ̀? Agbára wà ńbẹ̀, ó yá wá gbàdúrà bí ọba right now. O ti ń gbàdúrà bí pastor, o ti ń gbàdúrà bí ọba. O ti ń gbàdúrà bí church member, o ti ń gbàdúrà bí ọmọ. O ti ń gbàdúrà bí church member, o ti ń gbàdúrà bí àrólé. Ẹni tó ní ohun gbogbo. O ti ń gbàdúrà bí church workers, o ti ń gbàdúrà bí alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run. Can you see this? Many pastors ni wọ́n ṣe ń gbàdúrà bí pastor, wọn ò tí ì gbàdúrà bí ọba tó ń pàṣẹ. Mo ní ìrírí kan ní ọdún díẹ̀ sẹ́yìn. Ìránṣẹ́ Ọlọ́run ńlá kan ti ìlú mọ̀ọ́ká ní orílẹ̀-èdè mi Nàìjíríà yìí, ó wá ṣe kùsẹ̀ ní ìlú tí mo wà. Wọ́n wá fi mí sí ẹ̀ka láti jẹ́ olórí fún gbogbo àwọn pastor ní fire conference tán ṣe. Nígbà tá a wá dé prayer session, àparí ẹ̀ ká wá bọ́ sí pápá fún ìsọjí. Ẹni tó jẹ́ onísọjí kò dé, aṣọ ti wà lójú ọ̀nà. Kó tó dé, wọ́n gbé òkú ọmọ kan wá láti hospital ní yàdóyàdó pẹ̀lú ìgbàgbọ́ pé tí onísọjí yẹn bá dé, àwọn gba Jésù gbọ́ pé òkú yóò
yóò jíǹde kí ó tó dé wọ́n ti gbé òkú ọmọ yẹn wá láti hospital tààrà wọ́n dẹ̀ gbé sí kò jìnnà síbi tí àwọn ìránṣẹ́ Ọlọ́run jókòó èmi náà jẹ́ kan nínú wọn lọ́jọ́ náà mo ṣàwárí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní dìde lẹ́yọ kọ̀ọ̀kan kí ló ń ṣẹlẹ̀ lẹ́nu kan wá sọ fún mi ìkan náà àwọn ikọ̀ Ọlọ́run yẹn pé ẹjọ́ a máa need attention yín lẹ́yìn something is happening there bàtà máa débẹ̀ òkú ọmọ yẹn ni mo bá wọn gbé sínú mọ́tò náà kí ni mo fẹ́ fà yẹn lọ́jọ́ yẹn gbogbo àwọn bàbá mo sọ láti sọ eléyìí and mi ò sọ láti demean anybody or láti belittle ẹnikẹ́ni I'm trying to say to you and I pé ìgbésí ayé àdúrà wa ẹ̀ ṣe já grow ẹ̀ ká gbàdúrà bí ọba ká má gbàdúrà bí ìránṣẹ́ Ọlọ́run lásì bàtí máa débẹ̀ àwọn àgbààgbà nínú iṣẹ́ Olúwa tó jù mí lọ mo rí bọ́n ṣe dúró everybody wá nọ Bible sí òkú ọmọ yẹn wọ́n nọ Bible sí bẹ́ẹ̀ mi ṣe débẹ̀ revelation tèmi ti nínú ọ̀rọ̀ Ọlọ́run you see ó jẹ́ kí ìrònú tèmi yàtọ̀ because wọ́n wò pé àwọn adẹ́tẹ̀ ẹ̀yìn odi náà nìkan wà according to the Bible wọ́n ní kódà tán bá lè rìn láàrin ìlú wọ́n gbọ́dọ̀ gbé placard síwájú wọ́n dẹ̀ máa pariwo ẹlẹ́tẹ̀ ló ń bọ̀ o so gbogbo èèyàn máa yà wọ́n gbọ́dọ̀ máa fọ́n siren gbogbo èèyàn yóò máa yà bọ́ mo wá rí kinní kan lọ́jọ́ tí Jésù dé adẹ́tẹ̀ kan pàdé ẹ̀ nínú ìrìn àjò láàrin ìgboro wọ́n ló dẹ̀ bá Olúwa pé ẹjọ́ sà ẹjọ́ tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ sà ẹ dẹ̀ lè sọ mí di mímọ́ o Jésù ni mo fẹ́ náà tẹ́ ẹ bá ka Bíbélì dáadáa Bíbélì pé Jésù sì gbé ọwọ́ lé ẹ̀tẹ̀ yẹn ìbéèrè mi rèé kí ló tí ẹ̀tẹ̀ ò rán Jésù olùgbàlà lọ́jọ́ tí mo wá dé 4 John 4:17 ó ní gẹ́gẹ́ bí èmi ti rí bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà rí nínú ayé èyí tí mo gbámú lélẹ́yìn lọ́jọ́ yẹn mo bá gbé òkú ọmọ yẹn níbi táwọn tó kù ti ná Bible sí lọ́ọ̀kan reasonable distance náà ní gbogbo wọn èmi láàrin wọn kọjá mo wá lọ gbé òkú yẹn mo wà wọ́n yà lẹ́sẹ̀kẹsẹ̀ ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní ọmọ tó ti tutù ó bẹ̀rẹ̀ sí ní gbóná wá láti bí àyà ló gbóná wá oru ẹ̀mí máa sáwọ̀ ìyè sọjí lára ẹ̀ àwọn bàbá yẹn bẹ̀rẹ̀ sí ní wò kí ni mò ń gbìyànjú láti sọ ìgbésí ayé àdúrà wa ó gbọ́dọ̀ grow ó gbọ́dọ̀ dàgbà now ẹ wo bí ẹ̀yà àyànfẹ́ ìrírí mi ìgbésí ayé àdúrà wa gbọ́dọ̀ grow ọ̀pọ̀lọpọ̀ wa là ń gbàdúrà gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì lóòótọ́ but láti rẹ́ẹ̀m ọkàn ní ọ̀pọ̀lọpọ̀ wa ti máa ń gbàdúrà jẹ́ kí n ṣàlàyé kó yé yín Bíbélì wípé ọkàn ènìyàn burú jáì ta ló lè rò ṣe rí ọkàn wa yìí pápá tí èèyàn bá ti di àtúnbí Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa pé ọkàn ènìyàn kún fún èérí ẹ̀ṣẹ̀ ẹ̀gbin ìdíbàjẹ́ àìlọ́lá àbùkù àti èérí ó kún ọkàn yẹn torí Bíbélì sọ pé ọkàn ènìyàn burú jáì náà ẹ wá imagine ènìyàn tó ń gbàdúrà ní rẹ́ẹ̀m ọkàn tó burú ọkàn tó dọ̀tí ọkàn tí ò mọ́ sí Ọlọ́run mímọ́ ẹjọ́ báwo lẹ ṣe rò pé àdúrà yẹn yóò ní ìjàkadì láàrin òun àtọlọ́run tó ń pray sí many Christians today level ọkàn tó dọ̀tí láti ń pray ọ̀pọ̀ wa ò tí ì máa gbàdúrà nínú ẹ̀mí ọ̀pọ̀ wa ò tí ì máa gbàdúrà ní inú ẹ̀mí a sì ń gbàdúrà nínú ìpele ọkàn eléyìí tó kún fún ẹ̀ṣẹ̀ eléyìí tó kún fún ẹ̀gbin eléyìí tó kún fún ìyàn jíjà odi yíyàn ẹ̀ṣẹ̀ lóríṣiríṣi rẹ́ẹ̀mí ẹni ọ̀pọ̀lọpọ̀ ti ń gbàdúrà wà ní pétérò mi bá ń gbàdúrà wà máa béèrè pé ọjọ́ òní lè fẹ́ dàgbà nínú ìgbésí ayé àdúrà ẹ̀ many children of God òní wọ́n pray in their soul realm wọn ò tí ì lọ sí spirit realm wọn ò mọ̀ bó ṣe lè graduate láti soul realm lọ sí spirit realm Paul apostoli ó ní èmi ó fi òye gbàdúrà èmi ó fi ẹ̀mí gbàdúrà èmi ó fi òye gbàdúrà òye yẹn is in the soul realm ṣùgbọ́n Ọlọ́run ó fi ẹ̀mí gbàdúrà number 1 èmi ó fi ẹ̀mí gbàdúrà from my spirit realm láti inú ẹ̀mí ọ̀pọ̀ ọmọ náà lọ́wọ́ àjọ tí wọn ò tí mọ̀ bó ṣe ń gbàdúrà láti inú ẹ̀mí so ọ̀pọ̀ ọmọ ló ń gbàdúrà from their soul realm ó ní èmi ó fi ẹ̀mí gbàdúrà èmi ó fi òye gbàdúrà òye yẹn ń sọ nípa your soul realm láti bí ọkàn láti ìpele ọkàn pàápàá ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn church member ni wọ́n sì kún fún ẹ̀ṣẹ̀ àìmọ́ ẹ̀gbin ìdíbàjẹ́ èérí àti àbùkù àléébù wọn ò tí ì fẹ́ ọkàn yẹn mọ́ nípa agbára ọ̀rọ̀ Ọlọ́run
so nínú level ọkàn àìmọ́ o ní ọ̀pọ̀lọpọ̀ àwọn kìrìsìtẹ́nì ń gbàdúrà abájọ tí ìdáhùn àdúrà tó dàbẹ́ ni pé ó máa ń delay tó dàbẹ́ ni pé ó máa ń há tó dàbẹ́ ni pé ó máa ń pẹ́ tó dàbẹ́ ni pé ọlọ́run máa ń ní rejected tọ́lọ́run á ní ìrírí lélẹ́yìn tó ń gbàdúrà torí ó gbà from the platform ibi tí mo ti expect ẹ ojú àdúrà sí i ọlọ́run ń gbọ́ àdúrà lóòótọ́ but àwọn patterns kan wà àwọn platform kan wà àwọn level kan wà àwọn ọ̀nà kan wà èyí tí onígbàgbọ́ ti fún lọ gbàdúrà fún ọlọ́run láti gbọ́ baby christian máa ń gbàdúrà strong christian máa ń gbàdúrà kí ni ìyàtọ̀ láàrin àwọn méjèèjì baby christian ọlọ́run yóò máa fún ní ìdáhùn àdúrà torí kó jẹ́ baby ṣùgbọ́n sórí strong christian ọlọ́run yóò máa fún ní àdúrà torí yóò máa fún ní ìdáhùn àdúrà torí ìpele ẹ̀mí tó ti ń gbàdúrà tó ti gbé lọ́lọ́run ṣe ń fún ní ìdáhùn àdúrà kì í ṣe pé ọlọ́run fún ní ìdáhùn àdúrà torí kó jẹ́ kìrìsìtẹ́nì ọlọ́run ò fún ní ìdáhùn àdúrà torí gbàdúrà lágbà ó gbàdúrà pẹ̀lú ìtara àti ìlágùn eléyìí tó dá lóòótọ́ kì í ṣe pé ọlọ́run fún ládùúrà yẹn torí pé wọ́n ṣe ń consult àdúrà ṣùgbọ́n torí platform tó ti dàgbà nínú ẹ̀mí dé lọ́lọ́run ṣe fún ní ìdáhùn àdúrà Jábésì gbàdúrà Dáníẹ́lì gbàdúrà Jábésì gbàdúrà Paul gbàdúrà rem tí Paul wà ṣé Jábésì débẹ̀ rí Jábésì gbàdúrà bíi child of God bí ọmọ Ísírẹ́lì ọmọ májẹ̀mú ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀mí ò yé bọ̀ nígbà tí Paul gbàdúrà Paul ní màá fi ẹ̀mí gbàdúrà ó lè rí kí Jábésì sọ bẹ́ẹ̀ Nehemiah gbàdúrà Abrahamu gbàdúrà Mósè gbàdúrà Solomoni gbàdúrà Jákọ́bù gbàdúrà ẹgbàmí gbọ́ sẹ́ni gbogbo àwọn tó gbàdúrà yẹn nínú májẹ̀mú láéláé Ọlọ́run dáhùn àdúrà wọn nítorí májẹ̀mú Abrahamu ṣùgbọ́n nínú májẹ̀mú tuntun ibẹ̀ ni òdodo wa ti gbúdọ̀ ga jù tiwọn Paul àpọ́sẹ́lì ó lè ní ó fi ẹ̀mí gbàdúrà so gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ní New Covenant New Testament of the Bible àwa tí Jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ rà àwa tá a ti dà tún bí nínú Kristi Jésù olùgbàlà Ọlọ́run ń retí wa ní platform tẹ̀mí ká operate from that realm and then a day platform yẹn àfi tó bá ní òye ìfihàn ọ̀rọ̀ Ọlọ́run nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń dàgbà nínú ẹ̀ tó ń dàgbà nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ń dàgbà nínú ọ̀rọ̀ Ọlọ́run ó ní máa gbàdúrà from the soul realm wàá máa gbàdúrà from the spirit realm ní spirit realm yẹn ibẹ̀ ni Ọlọ́run ti ń retí ọ̀pọ̀lọpọ̀ wa ṣùgbọ́n tá a kọ̀ tá a dàgbà débẹ̀ ìdí ni tó fi jẹ́ pé ọ̀pọ̀ wa ń gbàdúrà ní chọ́ọ̀chì bíi kèfèrí à ń gbàdúrà ní chọ́ọ̀chì bíi mọ̀jẹ̀sí nínú ẹ̀mí à ń gbàdúrà ní chọ́ọ̀chì bíi èwe nínú ẹ̀mí à ń gbàdúrà ní chọ́ọ̀chì bíi ìlànà àṣà bíi ìlànà ìrírí èèyàn bíi ìlànà ọgbẹ́ èèyàn ẹlòmíì á máa gbàdúrà bíi mẹ́ńtọ̀ ẹ̀ kò sí tó burú mẹ́ tó bá follow example ẹlòmíì but definitely o gbúdọ̀ dàgbàsókè ìwọ gẹ́gẹ́ fúnra ẹ̀ o gbúdọ̀ grow nínú ọ̀rọ̀ Ọlọ́run o gbúdọ̀ dàgbà nínú ọ̀rọ̀ Ọlọ́run now let me share this to you àdúrà èyí tí Ọlọ́run kórìíra tó jẹ́ ìríra sí làdúrà tí ò sí lórí ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ wá wò kí ni ọ̀rọ̀ Ọlọ́run John 6:63 ó ní ọ̀rọ̀ wọn ni tí mo sọ fún yín ẹ̀mí ni ìyè sí ni so tí ọ̀rọ̀ àdúrà ẹ̀ tó bá dó lórí ọ̀rọ̀ a jẹ́ pé àdúrà ẹ̀ dó lórí ẹ̀mí ìdí ẹ̀ tí Paul wípé èmi ó gbàdúrà èmi ó fi ẹ̀mí gbàdúrà ẹ̀mí tó ń sọ yẹn agbára ọ̀rọ̀ Ọlọ́run. Now listen to this tó bá ń lọ sí di àdúrà ilé mo fẹ́ kó tẹ́tí gbọ́ dáadáa kí n tó parí ẹ̀ tó bá fẹ́ lọ gbàdúrà tó bá ń lọ sí di àdúrà tó bá fẹ́ lọ bá Ọlọ́run láti pray jẹ́ kí n sọ àwọn gẹ́gẹ́ kó yé e tó bá ń wá ìdáhùn àdúrà tó sá eré tó yanrantí tó dẹ̀ jinlẹ̀ tí ò ní nílé listen to me number one tó bá ń lọ sí di àdúrà Zechariah chapter 8 verse 22 jẹ́ kí n máa fi ìdí ọ̀rọ̀ Ọlọ́run gbé lẹ́sẹ̀ lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan kí n tó parí Bible study yìí Zechariah chapter 8 thank you Jesus chapter 8 ẹja wo verse 22 Zechariah chapter 8 verse 22 báyìí ni Olúwa àwọn ọmọ ogun wípé ní ọjọ́ wọn ni yóò sì ṣẹ ẹja wo verse 22 yẹn verse 22 nítòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àti àwọn alágbára orílẹ̀-èdè yóò wá kí ló fẹ́ lọ ṣe láti wá Olúwa àwọn ọmọ ogun ní Jerúsálẹ́mù àti láti gbàdúrà níwájú Olúwa gẹ́gẹ́ bí ìwọ náà ṣe máa ń wá lọ́jọ́ Sunday bí ìwọ náà ṣe máa ń wá lọ́jọ́ Tuesday any revival meeting bí ìwọ náà ṣe máa ń wá sí church láti wá gbàdúrà
ó ní wọ́n wà láti wá gbàdúrà níwájú Olúwa. Jẹ́ ká wá gbà pé now ó ti déwájú Olúwa láti lọ gbàdúrà. Let me say this to you. Hosea chapter 14. Hosea chapter number 14 and verse 2. Hosea 14:2. Nígbà tó ti wà níwájú Olúwa, ó wá gbàdúrà, ó ti wá sí church, ó wá gbàdúrà, ó ti lọ rí òkè, ó wá gbàdúrà, ó ti lọ anywhere, ó lọ gbàdúrà. Nígbà tó bá wá débi àdúrà, Ọlọ́run expect àwọn nǹkan kan lọ́wọ́ ẹ kó o bá lè rí ìdáhùn gbà. Ó ti wá síbi àdúrà. Zechariah 8:22. Wá gbọ́n tí wòlíì Hosea 14:2 ẹgbọ́n tó wí, mú ọ̀rọ̀ pẹ̀lú yín. Lẹ́yìn tó bá ti débi àdúrà, Ọlọ́run expect kó mú ọ̀rọ̀ dání wá. O láti ní ọ̀rọ̀ dání tó bá ti débi àdúrà. Yes, ìdí nìyẹn ṣe máa ń gbé Bible dání tẹ́ bá ti lọ bí àdúrà. Many Christians lọ síbi àdúrà, wọ́n kàn gbé Bible dání as a figure. Ọ̀rọ̀ yẹn ò sí nínú mind wọn, ọ̀rọ̀ yẹn ò sí lẹ́nu wọn, ọ̀rọ̀ yẹn ò sí nínú ọkàn wọn, wọ́n kàn gbé dání bí ìwé. Ẹlòmíì tó bá ń gbàdúrà adiju a máa nọ Bible, a ní tó ṣe ń nọ Bible yẹn òun lé àwọn ẹ̀mí òkùnkùn. Ìsànẹ́rọ̀ Bíbélì tó gbé dání kò yàtọ̀ sí Quran, kò yàtọ̀ sí any other book. Ó ní ìgbà tó bá sodo sínú ẹ̀mí ẹ, ó ní ìgbà tó bá wọnú ọkàn ẹ tó dẹ̀ jẹ́wọ́ ẹ̀ lẹ́nu ẹ. Ó parí. Jésù wípé nígbà tí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́, àdásọ àti báyìí wípé ẹ má sọ ìjẹ́wọ́ yín nù, ẹ má jẹ́ ká ju ìjẹ́wọ́ wa nù. Your confession of the word of God very crucial. Ó wà very important. Dẹ̀wá wo ọ̀rọ̀ tí ò sí nínú ẹ ò lè jẹ́wọ́ ẹ̀ pẹ̀lẹ́ nínú ẹ. Nígbà tó bá ti débi àdúrà, Ọlọ́run expect ẹ kó ti gádà àwọn ọ̀rọ̀ kan, kó ti sopọ̀, kó sì kójọ sínú ọkàn ẹ. Tó bá ti ń fáyà àdúrà ló máa wípé Bíbélì sọ pé, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé, Bíbélì kọ pé, Paul wípé, chapter kìíní kan chapter. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní release ẹ̀, àfìgbà tí jẹ́ èṣù dáwọ́lẹ̀ tó ní mo fi ẹlẹ̀ for now. Jésù Olúwa sọ pé àti kọ́ pé lẹ́ẹ̀kíní, àti kọ́ pé lẹ́ẹ̀kejì, àti kọ́ pé lẹ́ẹ̀kẹta. Sátánì ò lọ́pṣàn. Ó bá o. Sátánì ò lọ́pṣàn. Jésù Olúwa pé èèyàn ò lè wà láàyè nípa àkàrà nìkan bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde wá. So bí Ọlọ́run ṣe sọ yẹn, ìwọ náà ká padà sẹ́nu ẹ̀. Ọlọ́run ní yes èmi ò kíyèsí ọ̀rọ̀ mi láti lè ṣe. Listen and listen good. Tó bá ti débi àdúrà, Ọlọ́run kì í kíyèsí ariwo yín. No, Jeremiah 1:12 ni mò ń kà yẹn o. Ọlọ́run ò ní kíyèsí ariwo ẹ, kò ní kíyèsí bó ṣe jupá tó dàgárú. Ọlọ́run ò ní kíyèsí sí gbogbo ìnáwó ẹ nínú chọ́ọ̀chì yẹn nídìí àdúrà yẹn. Kódà kò sí tó kan lọ́rùn pẹ̀lú àwẹ̀ tó fi kún. Ìwọ làwẹ̀ náà, àwẹ̀ òyí Ọlọ́run lórúkọ padà. Nígbà tó bá ti débi àdúrà yẹn, Ọlọ́run ò ní wo bí pásítọ̀ ẹ ṣe ń pariwo nínú microphone. Ọlọ́run ò ní wo bí keyboard ṣe ń tẹ̀lé yín nígbà tẹ́ ń pray. Ọlọ́run ò ní kíyèsí gbogbo àwọn yẹn, kò tí ẹ̀ ní kíyèsí gbogbo structure tí pásítọ̀ ẹ fi pe àdúrà. Ó lé mi yóò kíyèsí ọ̀rọ̀ mi. Èmi yóò kíyèsí ọ̀rọ̀ mi. Kì í ṣe bó ṣe pariwo nídìí àdúrà, kì í ṣe bó ṣe ń làágùn, kì í ṣe bẹ́ẹ̀ ṣe pe àdúrà yẹn, kì í ṣe bẹ́ẹ̀ ṣe faraya. Èmi yóò kíyèsí ọ̀rọ̀ mi lọ́pẹ́ láti mú ṣẹ. I will watch over my word to perform what you're asking for. When you go to God in prayer, gather them together. Ọ̀rọ̀ Ọlọ́run verse 2, mú ọ̀rọ̀ pẹ̀lú yín ẹ sì yí padà sí Olúwa. Mú ọ̀rọ̀ pẹ̀lú ẹ wá lọ bá Ọlọ́run. Olúwa ṣe bí ọ̀rọ̀ rẹ sọ báyìí gbàgbàgbàgbàgbàgbàgbà. Ọlọ́run lọ option. A ní yes ẹjọ́ ẹ ò kàn mí ṣùgbọ́n máa kíyèsí ọ̀rọ̀ mi tó mú wá. Ìkórìtà ẹni ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà ti sọ àdúrà nù. Àdúrà gbígbà ẹlòmíì ò ní interest sí mọ́ nígbà tó ti gbàgbàgbà tí ò rí sí. Àdúrà gbígbà omúkẹ́lómi ti change church, ẹlòmíì ti change ìgbàgbọ́, ẹlòmíì ti dọ́gbọ́n sí, ó gbà kó gbà tí ò dẹ̀ tètè rí sí, ó lọ bẹ Sátánì lọ́wọ́ ẹ̀, ó dáhùn àdúrà wọn. Ibi ni majority ọ̀pọ̀lọpọ̀ àwọn àyànfẹ́ tí wọ́n ti ń juwọ́lẹ̀. Èyí tó dàbí ni pé ọ̀tá ń borí. Ẹ̀yin àyànfẹ́ mo fẹ́ lọ parí ẹ̀. Èmi yóò kíyèsí ọ̀rọ̀ mi láti mú ṣẹ. Jeremiah 1:12. Ìbéèrè mi lélẹ́yìí o, kí ni ìdí gan èyí tá a fi gbúdọ̀ gbára lé ọ̀rọ̀ Ọlọ́run nídìí àdúrà? Kí ló dé tá a fi gbúdọ̀ gbára lé ọ̀rọ̀ Ọlọ́run nídìí àdúrà? Mo wà ní òkèṣẹ̀ kan lánàá,
nígbà tí wọ́n ní kẹ́nìkan gbàdúrà lé àdúrà títí tó fi parí ẹ̀ pátá kò sí ọ̀rọ̀ Ọlọ́run tí àdúrà yẹn dúró lórí, ṣe ló gbà bí àṣà, ó gbà bí ìlànà ènìyàn, ó gbà bí ọgbọ́n ènìyàn. dúró tẹ́lẹ̀ omi bá wà nídìí àdúrà ọpọlọ ẹ̀ ló fi ń pray, ọpọlọ ló fi ń calculate àdúrà yẹn, ló fi ń pe ọ̀rọ̀ àdúrà senses. Kò tí graduate lọ sí ìkórìtà spirit realm láti release àdúrà. Ibi tí a gbọ́dọ̀ ṣiṣẹ́ sí ni ìbéèrè mi tó láàsì lẹ́nu òlélẹ́ kí ló dé ta fi gbọ́dọ̀ gbára lé ọ̀rọ̀ Ọlọ́run nídìí àdúrà. wáyé tó jẹ́ pé Ọlọ́run so respect ọ̀rọ̀ ẹ̀ lékè ariwo àdúrà wa, lékè ìlágùn nídìí àdúrà, lékè ariwo nídìí àdúrà. Ọlọ́run yóò máa wò pé ǹjẹ́ ọ̀rọ̀ mi wà nínú àdúrà yẹn. ẹ̀yin áńgẹ́lì ẹ lọ́wọ́ ẹ jẹ́ kí n sọ tọ́ fún yín, read your Bible very well. àwọn áńgẹ́lì Ọlọ́run láàrin èrò nínú church táwọn bá ń gbàdúrà, àwọn áńgẹ́lì kì í gbọ́ ariwo àdúrà yín. ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ẹ sọ nínú àdúrà yẹn làwọn áńgẹ́lì máa ń gbọ́. ìdílé tí wọ́n ní sáàmù wípé ó ní àwọn áńgẹ́lì pọ̀ nípa àtagbára, ó ní wọ́n fetí sí ọ̀rọ̀ Ọlọ́run. áńgẹ́lì kì í fetí sí ariwo àdúrà ènìyàn, ọ̀rọ̀ Ọlọ́run nínú àdúrà yẹn láńgẹ́lì máa ń fetí sí. ní kété tó o bá sọ pé akọ́pẹ́ the next thing àwọn áńgẹ́lì yẹn máa rọ́ọ̀ṣẹ́ gbàgbàgbàgbàgbà wọ́n dẹ̀ gbé petition náà ó di wájú Ọlọ́run lókè. but any prayer points tí o bá ti ní one point will make you another point. let me go again. any prayer point tí o bá ti ní one point will make you another point. ọ̀tá máa sọ olúwẹ̀ di target, but this one is just making noise, and that is why the prayer point yẹn ó gbọ́dọ̀ lórí one point kí wọn náà lè ní point níwájú Ọlọ́run. tó o bá ti ráwọn tí ò ní point níwájú Ọlọ́run, Ọlọ́run rí wọn as noise makers in the church. so graduate kúrò láàrin àwọn noise makers nínú church in the name of calling prayers, ṣùgbọ́n tí ò sí ọ̀rọ̀ nínú àdúrà yẹn. ó ní ẹni tó ń gbàdúrà tó mú etí ẹ̀ kúrò nínú òfin, ó ní àdúrà yóò jẹ́ ìríra. so ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà ní Ọlọ́run ti dà sí dustbin, ló ti dà sí sókèwé, kò dáhùn ẹ̀. wá wẹni tó ń gbàdúrà nsàlẹ̀ ó retí ìdáhùn àdúrà tọ́lọ́run ti dà sí gbó lọ́jọ́ tó ti pẹ́. kí ló fà á? ọ̀rọ̀ ò sí nínú ẹ̀, kò sọ̀rọ̀ nínú ẹ̀, kò sọ̀rọ̀ nínú ẹ̀. now listen to this, mo fẹ́ lọ parí ẹ̀. kí ló fà tá gbọ́dọ̀ gbéra lé àdúrà, lé agbára ọ̀rọ̀ Ọlọ́run nínú àdúrà? kí ló fà tá fi gbọ́dọ̀ gbára lé? wáyé tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ monitor àdúrà wa? kí ló dé tí ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ drive àdúrà wa? wáyé tí ọ̀rọ̀ yìí tó gbọ́dọ̀ jẹ́ foundation, òpó àti ọ̀wọ̀n fún àdúrà wa níwájú Ọlọ́run. number 1 John chapter 1 verse 1. látètè kọ́ṣe ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. ìjọ ọmọdé àkọ́kọ́ tó fi gbọ́dọ̀ gbára lé ọ̀rọ̀ náà, tí ọ̀rọ̀ gbọ́dọ̀ drive àdúrà ẹ, Ọlọ́run ní ọ̀rọ̀ náà. Ọlọ́run ní ọ̀rọ̀ náà. nígbà tí àdúrà ẹ bá ti jókòó lórí ọ̀rọ̀, má jẹ tẹ̀ ẹ́, a jẹ́ pé àdúrà rẹ ó ti jókòó lórí Ọlọ́run. Ọlọ́run ò wá níkọ̀ láti dáhùn ẹ̀, torí Bíbélì wípé gbà mí gbọ́, ó ní nípa ohun àìlè yípadà méjì, nítorí pé ó ṣòro fún Ọlọ́run láti ṣèké. Ọlọ́run máa ń jealous nípa ọ̀rọ̀ ẹ̀, ó máa ń kì í fẹ́ kí àbàwọ́n bá ọ̀rọ̀ òun. nígbà tí àdúrà ẹ bá ti jókòó sórí ọ̀rọ̀ ẹ̀ gbà, Ọlọ́run ni yes, mi ò ní kó ọ̀rọ̀ yẹn jẹ, lóòótọ́ ẹ̀mí ni mo sọ bẹ́ẹ̀, ẹ lọ fún onídàáwò, torí Ọlọ́run sì ní ọ̀rọ̀ yẹn. a jẹ́ pé agbára tí Ọlọ́run yẹn ní àdúrà ẹ ní, ọgbọ́n tí Ọlọ́run yẹn ní àdúrà ẹ ní, iná tí Ọlọ́run yẹn ní àdúrà ẹ ní. ìdí náà tí kí àdúrà bá ti dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, agbára òkùnkùn tó máa resist ẹ, tó máa delay ẹ, tó máa attack ẹ, wọn ò tí ì dá ní ọ̀run àpáàdé. kò tí ì sí ẹ̀mí àìmọ́ èyí tó lè delay àdúrà tó ń bọ̀ pẹ̀lú ọ̀rọ̀ mi kò wá dàbí iná lolúwa wí. ìjọ oríwèrè ní títì torí iná tí ó yàgò, bẹ́ẹ̀ lẹ̀mí àìmọ́ tó bá rí iná tó ń bọ̀ ó máa take over.
bẹ́ẹ̀ ni nígbà tí àdúrà bá sá pamọ́ sínú ọ̀rọ̀ tí ọ̀rọ̀ bá ń gbé àdúrà ẹ bọ̀ gbogbo ẹ̀mí àìmọ́ ni yóò yàgò. Ọmọ Ọlọ́run, get down to the wall. Wá ìta láti rely lé ọ̀rọ̀ yẹn nínú àdúrà. Number 2, 1 Peter chapter 1 verse 25. 1 Peter 1 verse 25. Ẹgbọ́n ti bẹ́ẹ̀ wí. 1 Peter 1:25. Ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwa dúró títí láé. Ọ̀rọ̀ yìí náà sì ni ìrere tí à ń wàásù fún yín. Number 2, reason tá fi gbọ́dọ̀ gbára lé ọ̀rọ̀ yìí nídìí àdúrà. Bíbélì jẹ́ kó di mọ̀ fún wa pé ọ̀rọ̀ yẹn dúró láéláé. Ọ̀rọ̀ yẹn dúró láti ìrandíran. Ọ̀rọ̀ yẹn dúró láéláé. Jẹ́ kí n sòtọ́ kan fún ẹ. O lè má believe mi o. Èyí ọjọ́ orí tí Ọlọ́run ní, èyí ọjọ́ orí yẹn ni ọ̀rọ̀ ní. Level agbára Ọlọ́run, ìjọgbọ́n orí èèyàn lè gbé. Level agbára Ọlọ́run òun ni level ọ̀rọ̀ Ọlọ́run. So tí Ọlọ́run bá jẹ́ ayérayé tó dúró láéláé, automatically ọ̀rọ̀ ẹ̀ ó dúró láéláé. Ìdí mi tó láti gbé ọ̀rọ̀ yẹn kó fi gbé àdúrà wá bá. Torí bí Ọlọ́run ṣe jẹ́ ayérayé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn jẹ́ ayérayé. Ó ní ọ̀rọ̀ yẹn dúró láéláé. Ó endure forever. Forever. If God is forever, then the word of God is forever. Number 2 reason yẹn tó fi gbọ́dọ̀ gbé ara lé ọ̀rọ̀ Ọlọ́run láti fi ọ̀rọ̀ rán àdúrà sọ́lọ́run. Number 3 reason. Number 3, Isaiah 55 verse number 11. Isaiah 55. I see one more scripture to quote for you before I leave this place today. Isaiah 55 verse 11. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi tó ti ẹnu mi jáde yóò rí, kì yóò padà sọ́dọ̀ mi lófo, ṣùgbọ́n yóò ṣe èyí tó wù mí, yóò sì máa ṣe rere nínú ohun tí mo rán. Listen to this very word carefully. Ó ní bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó ti ẹnu mi jáde yóò rí, kì yóò padà sọ́dọ̀ mi lófo. What does that mean? Kò sí ohunkóhun tó lè resist ẹ̀. 2, tó lè delay. 3, tó lè block ẹ̀. 4, tó lè delay, tó lè dá dúró. Kò sí anything, bóyá time, bóyá space, any matter, any resource, anything created, anything visible and invisible, anything gbàmígbọ́, bóyá ó ṣe fojú ara rí tàbí kò ṣe fojú ara rí, anything name it, physical or spiritual, kò sí anything tó lè dá dúró because ẹnu Ọlọ́run ló ti jáde. Ó ní kò ní padà sọ́dọ̀ mi lófo. Ìtumọ̀ ẹni pé tó bá ti lọ, ìgbà tó máa padà dé, result ló mú bọ̀. Result ló mú bọ̀. And that is why Ọlọ́run wà jealous nípa ọ̀rọ̀ ẹ̀ nídìí àdúrà. Don't be an empty barren Christian. Be loaded with the word. Anytime you are with God in prayer, anytime tó bá lọ connect Ọlọ́run nídìí àdúrà, wà loaded pẹ̀lú ọ̀rọ̀ tó bá ti déwájú ẹ̀. Torí Ọlọ́run ò ní respect gbogbo bó ṣe ń pariwo gbàdúrà. Ọlọ́run ò ní respect gbogbo construction ṣe nídìí àdúrà. Ọlọ́run ò ní respect gbogbo modesty ẹ nínú àdúrà. Ọlọ́run ò ní respect prayer posture tó ń lò nígbà tó ń gbàdúrà. Ọlọ́run máa respect ọ̀rọ̀ ẹ̀ èyí tó mú wá nídìí àdúrà yẹn. The last one. Kí ló fàtà gbọ́dọ̀ gbára lé agbára ọ̀rọ̀ yẹn nídìí àdúrà? The last one. Ọ̀rọ̀ Ọlọ́run ó ní agbára. Hebrew 4:12. Ọ̀rọ̀ Ọlọ́run yè ó sì ní agbára. And that is what only line tó fi gbọ́dọ̀ gbára lé. What I'm saying to you today, o láti grow in your prayer life. Grow in your prayer life. Mú ìdàgbàsókè bá ìgbésí ayé àdúrà ẹ̀. Mú ìdàgbàsókè bá. Mú ìdàgbàsókè bá. Mú ìdàgbàsókè bá. Mú ìdàgbàsókè bá. Mi ìlú wà lọ́dà jí o. Mú ìdàgbàsókè bá personal prayer life ẹ. Mú ìdàgbàsókè bá. Mi ìlú wà lọ́dà mentor. Mú ìdàgbàsókè bá prayer life ẹ. Mi ìlú wà lọ́dọ̀ àwọn tó jù ẹ lọ. Mi ìlú wà lọ́dọ̀ bàbá àti ìyá ẹ tí wọ́n jẹ́ Kristẹni. Àní personally mú ìdàgbàsókè bá ìgbésí ayé àdúrà ẹ. Èyí òṣùwọ̀n ìdàgbàsókè tó mú bá ìgbésí ayé àdúrà ẹ olóṣùwọ̀n results to mama get. So what do? Keep on growing. What do? Keep on growing in your spiritual prayer life. Because why? The more tó bá ti ń grow nínú ọ̀rọ̀ náà, the more strength, the more power your prayer lives acquire.
Can I give you more? Bóyá kí n dó mbẹ̀. Number 5, kí ni tó láti rely lé ọ̀rọ̀ Ọlọ́run ní ìdí àdúrà. Number 5, Matthew 24 verse 35. Matthew 24 and verse 35. Ẹgbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run wí. Ọ̀run òun ayé yóò ré kọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kì yóò ré kọjá. Can you see the reason why? Tèmi àti ẹ gbọ́dọ̀ mú ọ̀rọ̀ lọ bá nígbà tá a bá lọ sí ibi àgbà. Ìdí ni pé ohun tí verse 35 yẹn sọ ni pé ọ̀rọ̀ Ọlọ́run kò ní expiry date, kò ní limit, kò ní boundary, kò ní territory tó dé tí òṣìṣẹ́ ní territory ibòmí náà, kò ní expiry date. Wo bí wá jẹ́ kí n sòtítọ́ fún ẹ. Eye gbèdéke Ọlọ́run kò ní gbèdéke ọ̀rọ̀. Ibi tí Ọlọ́run ti dé dúró, ibẹ̀ ni ọ̀rọ̀ yẹn dé dúró. Ọlọ́run àti ọ̀rọ̀ ẹ̀ déédéé ni wọ́n. The same age, the same power, the same force, the same light, the same measurement. Má fọ̀rọ̀ Ọlọ́run ṣàwàdà. Wòlíì wọ́n ti rán wòlíì sẹ́mi àti ẹ̀. Hosea 4:2 ó ní 14:2 ó ní mú ọ̀rọ̀ pẹ̀lú yín ẹ wá lọ bá Ọlọ́run. Wọ́n máa bèèrè lọ́rùn pé irú àwọn ọ̀rọ̀ wo ló fẹ́ mú anytime, any needs, any challenges, any challenge tó bá ń là kọjá, ìdojúkọ kí ìdojúkọ tó bá ń là kọjá, kí lọ̀rọ̀ sọ nípa ẹ̀, kí ni ìlérí Ọlọ́run nípa ìṣòro yẹn, kí ni ìlérí Ọlọ́run nípa provision, kí ni ìlérí Ọlọ́run nípa ètò ọ̀nà àbáyọ nínú ìṣòro yẹn, mú ọ̀rọ̀ yẹn dání lọ bá. Eye wòlíì tó gbọ́wọ́lé ẹ lórí ti pọ̀ jù, kí ló dé tó fẹ́ tẹ orí ẹ ní tẹ̀kùtẹ̀? Àfìgbà tó ń tẹ ọmọ ìyàwó ẹ ní di deliverance. You don't need all these things. Ẹ̀mí ló fẹ́ rí ẹ ní fàṣẹ, ẹ̀mí ló fẹ́ fún ẹ ní ṣàgánò nínú ìpàdé ìsọjí torí pé wọ́n fẹ́ ṣe deliverance fún ẹ. You don't need all these things. Settle down with the word of God. Carry on with all the promises of God. Èyí tó lè meet up pẹ̀lú challenges tó ń là kọjá yẹn máa release ẹ̀. Bàbá ọ̀rọ̀ ẹ sọ pé, bàbá ọ̀rọ̀ ẹ sọ pé, bàbá báyìí lọ̀rọ̀ ẹ wípé, Olúwa ọ̀rọ̀ ẹ sọ pé ó lè ní ó kíyèsí ọ̀rọ̀ rẹ. Kì í ṣe gbogbo bí tí pásọ̀ tẹ̀ lára ẹ nítorí deliverance Olúwa yóò wò, ṣe ni yóò dúró ti ọ̀rọ̀ ẹ. Èyí lè ní ọ̀wọ̀ ẹni tó wá rìrì sí ọ̀rọ̀ mi. Get down to the word. Build your prayer life with the word. Má build ìgbésí ayé àdúrà pẹ̀lú àṣà àti ìrírí ẹnìkan. Other people's experiences is not enough láti dàgbà nínú ìgbésí ayé àdúrà ẹ. Personal responsibility ló gbọ́dọ̀ take as a believer in the word of God. Personal responsibility. O gbọ́dọ̀ mọ tí Ọlọ́run sọ, ọ̀rọ̀ Ọlọ́run wí nípa ipò tó ń là kọjá yẹn, nípa challenges yẹn. O ní o tí ì rí dáhùn ẹ̀ dúró tì. Bíbélì pé ní dídé yóò dé. Ó ní bó tilẹ̀ pẹ́ dúró dé. Torí Ọlọ́run yóò kíyèsí ọ̀rọ̀ yẹn láti perform. Ọlọ́run kì í perform torí pé ó pariwo. Ọlọ́run ò ní perform torí pé ó kígbe. Ọlọ́run ò ní perform torí pé ó ń gbára yílẹ̀. Ọlọ́run ò ní perform torí pé ó ń sunkún nídìí àdúrà. Ọlọ́run ò ní perform torí pé consultant ti prayer pastor yẹn fi prayer point. Ó lágbára gan. No, Ọlọ́run ò ní perform torí construction àdúrà yẹn. Ọlọ́run ò ní perform torí engineer ńlá speaker yẹn. Pastor wa ń kígbe nínú ẹ̀. Kò lè mú kọ́lọ́run ó perform. Ariwo lásán ni Ọlọ́run máa perform nítorí ọ̀rọ̀ yẹn. God is the performer of his word, not the performer of your voice or your noise. Ó máa perform nítorí ọ̀rọ̀ ẹ̀. I will watch over my word and perform. Ó ló máa perform. Kì í ṣe torí speaker tẹ́ ṣẹ̀ṣẹ̀ rà, kì í ṣe torí ariwo mixer tẹ́ ṣẹ̀ṣẹ̀ rà ní church yìí, kì í ṣe torí pé wọ́n ṣe láàrin microphone yẹn. Ó ló máa perform nítorí ọ̀rọ̀ òun. What do you do today? Take responsibility. Settle down with the word of God. Kí lọ̀rọ̀ sọ nípa ipò tó ń là kọjá? Kí lọ̀rọ̀ sọ nípa tó ń ṣẹlẹ̀ sí ẹ? Arm yourself with the word of God. Bíbélì pé kí ẹ sì máa mú idà ẹ̀mí tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ mú ọ̀rọ̀ ẹ wá lọ síbi ìtẹ́ àánú. Hebrew chapter 4 verse 16. Ó ní ẹ wá síbi ìtẹ́ àánú. Níbi tí orí ọ̀fẹ́ wà ká bá lè rí àánú gbà. Ẹ wá síbi ìtẹ́ orí ọ̀fẹ́ ká lè rí àánú gbà. Ká sì rí ọ̀fẹ́ láti máa ran lọ́wọ́ ní ìgbà tó wọ̀. When you are with God, má lọ sí ọ̀dọ̀ ẹ̀ pẹ̀lú àròyé, lọ sọ́dọ̀ ẹ̀ bí ọba, lọ sọ́dọ̀ ẹ̀ bí akọni, lọ sọ́dọ̀ ẹ̀ bí alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run, lọ sí ọ̀dọ̀ ẹ̀ bí àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Lẹ́yìn náà, release ọ̀rọ̀ ẹ̀ sẹ́nu ẹ̀ and you are coming back with testimony. If you are watching me right now and you are here to surrender your life to Jesus Christ,
this is your day. Bíbélì pé ẹnikẹ́ni tó bá ní ọmọ ó ní ìyè tí kò ní pẹ̀kun. Irú ẹni bẹ́ẹ̀ ò ní wá sí ikú ẹlẹ́ẹ̀kejì. Tó bá ti kúrò láyé inú ayérayé ló ń lọ níbi tí ìyè wà. Ṣùgbọ́n o lè ní ìrírí ìyè yẹn even while you are still living. You can have it in abundance. O lè ní ọ̀pọ̀lọpọ̀. If you are watching me right now and you are ready to surrender your life to Jesus Christ, so that kí wọn náà lè gbé ìgbésí ayé ọmọ ọba nínú ayé, kó lè lo ipò èyí tí Ọlọ́run rà fún ẹ fún àwọn ọmọ, kí wọn náà kó nípò ẹrú sáàrin àwọn ọmọ tí wọ́n lo ipò àṣẹ àtọba. If you are watching me right now, wherever you are in the four corner of the earth, and you are here to surrender your life to Jesus, today is your day. Now wọ́n rán mi sí ẹ pé kí wọ́n mú ẹ wá kó máa bọ̀ ní ipò òkè, ipò ọba. Tó bá ti ṣe tán láti fi ayé ẹ̀ fún Jésù, gbé ọwọ́ ọ̀tún ẹ lé àyà ẹ níbi tó ti wò mí yẹn, pẹ̀lú ìgbàgbọ́ àti ìpinnu lọ́kàn ẹ máa sọ tẹ̀lé mi. Sọ pé bàbá, mo tọ̀ ọ́ wá ní orúkọ Jésù. Mo gbàgbọ́ pé Jésù wá sí ayé, a sì pa, a sì sìn ní ìjọ́ kẹta, ó sì jíǹde fún ìdáláre mi. Lónìí mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo sì kọ̀ sílẹ̀. Torí a kọ pé ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó sì kọ̀ sílẹ̀ yóò rí àánú gbà. Lónìí mo jẹ́wọ́ Jésù ní Olúwa mi àti olùgbàlà mi. Láti èní lọ mo yọ̀ǹda ayé mi fún ẹ. Máa darí ayé mi, wọnú ayé mi, kó sì máa darí ayé mi. Láti èní lọ mo jẹ́wọ́ pé mo ti di ọmọ Ọlọ́run, mo ti dàtúnbí, mo ti di àyànfẹ́. Now tó bá ti wá sọ bẹ́ẹ̀, má ìgbọ́wọ́ ẹ kó láyà ẹ, jẹ́ kí n gbàdúrà pẹ̀lú ẹ. Bàbá ní orúkọ Jésù, mo dúpẹ́ ní ọwọ́ rẹ Jésù fún àwọn kan tó gbà láyé. Bàbá mo lè gbàdúrà wípé gbogbo àwọn kan tó gbà yìí, oore ọ̀fẹ́ tó fi wá wọn rí, àánú tó fi yọ orúkọ wọn kúrò lọ́rùn àpáàdì sínú ìwé ìyè, àánú àti oore ọ̀fẹ́ yìí jẹ́ kó pa wọ́n mọ́, ògo rẹ kó di mímọ̀ láyé wọn. Látòní lọ lórúkọ Jésù, ẹ̀mí mọ́ kó wọnú ọkàn yín, kó máa bá yín ṣiṣẹ́. Agbára tó jẹ gàba lórí ẹ̀ṣẹ̀ àti ẹ̀rara lórúkọ Jésù kó wọnú ayé yín. Látòní lọ ẹ ó máa bá Olúwa rìn, ẹ ò ní padà mọ́. Òwe ajá padà sí èébì ẹ̀ kò ní ṣẹ lórí yín. Nígbẹ̀yìn ẹ ó dé ìjọba Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. God bless you. Mo kí ẹ káàbọ̀ sí agbo mímọ́. Ohun kan tó wà ṣe fún mi lélẹ́yìí, sórí àdúgbò tó wà yẹn àti ìlú tó wà yẹn lọ́wọ́lọ́wọ́ bí tó ti ń wò mí. Ìjọ Ọlọ́run tí wọ́n bá ti ń gbàdúrà, tí wọ́n sọ̀rọ̀ Ọlọ́run tó yè kooro, bọ́ sáàrin ìlú, wá ìjọ yẹn darapọ̀ mọ́ wọn níbẹ̀. Ẹjọ́ máa dàgbà nínú ìmọ̀ àti oore ọ̀fẹ́ Jésù Kristi. Lẹ́yìn náà ẹ máa retí bíbọ̀ Jésù lọ. Ní ẹlẹ́ẹ̀kejì, mo kí ẹ, o ti dàrú lé, o ti tọ́mọ̀, congratulations. Mo bá ẹ yọ̀, wọ́n ti ń yọ̀ lọ́rùn báyìí bó ṣe wọlé dé. Lórúkọ Jésù ẹ ó máa tẹ̀síwájú. Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, mo gbàdúrà fún gbogbo àwọn olùgbọ́ mi káàkiri gbogbo àgbáyé tí wọ́n ń wo ètò yìí lénìí àti àwọn tí yóò tún wo ètò yìí ní ọjọ́ míì. Bàbá ní orúkọ Jésù, ọwọ́ agbára náà kó sàbálé wọn. Ìfihàn ọ̀rọ̀ rẹ jẹ́ kó wọnú ọkàn wọn. Ìmọ́lẹ̀ má jẹ́ kó fàyè wọn sílẹ̀. Ọlọ́run dáhùn àdúrà nínú ayé wọn àti nínú ayé mi náà. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ máa dàgbà sókè. Ìgbésí ayé àdúrà wa, Olúwa túmọ̀ ẹ̀dá, mú wa tẹ̀síwájú ju báyìí lọ. A ó sì máa gbé orúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yọ́ Ọlọ́run, ní àárọ̀ ọ̀la ní aago 9, ẹ mọ̀jà gbàgbé ìpàdé prophetic prayer hour. Ó wà ní aago 9 ní àárọ̀ ọ̀la. Kó tó dìgbà náà, mo fà yín lé agbára Ọlọ́run lọ́wọ́ àti orí ọ̀fẹ́ rẹ̀, ọ̀rọ̀ orí ọ̀fẹ́ tó lè gbé yín ró, tó lè fún yín ní ìní láàrin àwọn èèyàn mímọ́. Látòní lọ ọ̀rọ̀ náà kó máa ṣiṣẹ́ nínú yín, kó sì máa mú yín dàgbà. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó wà pẹ̀lú yín, kó sì wà pẹ̀lú èmi náà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. God bless you. God bless you.